أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناجى منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم أدخل سيو دولان Ọlọ́run ọba tí ó ṣe wá ní Mùsùlùmí, òun náà lọ́ba tí a dúpẹ́ fún ọ̀gá oore tí Ọlọ́run ọba Àlékọlá tí máa ń ṣe fúnyàn, òun náà ni kó ṣèyàn ní Mùsùlùmí, a ń fi aná Ọlọ́run àfi ń bẹ lọ́run. Àdẹ̀wò tí yóò bá wa káfílà àṣẹ ìsìláàmù mọ́, Ọlọ́run méjì kọ́ ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa, Ọlọ́run wọlé àdékà oṣù rẹ̀, wọlé àbúrò ńlá ìlàhà ìlàlá. Àwa ń tọrọ àlékún kí àti ìgẹ̀ fún asọ́jà nàbí wa Muhammad sallallahu alaihi wasallam ẹni tí Ọlọ́run ọba Àlékọlá rán wá kó lè bá a máa jẹ́ ìkẹ́ fún gbogbo ayé pátá fẹ́ ń tọ́ bá tẹ̀lé kó sì lè bá a máa jẹ́ ìkìlọ̀ ya ná fún gbogbo ẹni tó bá fẹ́ gún rí kó níbi tọlọ́run Ọlọ́run bá ní sàlékún kí ànàbí rẹ bá ní sàlékún ọlá rẹ wọlé àdọ́kà oṣù rẹ wọlé agbọ́n ńlá ìlàhà ìlàlá ka àwa náà kùnà ẹni tí wọ ọlọ́run ọba Àlékọlá tó kẹ́ pẹ̀lú ń sí ọlọ́run sallallahu alaihi wasallam ó ní kẹ́ẹ̀nìkan pẹ̀lú ànàbí àfẹ́ni tó bá nífẹ̀ẹ́ ànàbí tòótọ́ àfẹ́ni tó bá nífẹ̀ẹ́ rẹ̀ dọ́kà àfẹ́ni tó bá nífẹ̀ẹ́ ànàbí tinútinú tó sì tẹ̀lé súnà rẹ̀ pẹ̀lú mà torí pé kíni ó ń sí ọlọ́run sọ nínú alukur'ani àbí ọlọ́run sọ fún wa nínú alukur'ani kẹ́rìm ọlọ́run ní ìwà ànàbí máa sọ fún wa pé kó lẹ́hàbìhí sẹ̀bíìlì máa sọ fún àwọn èèyàn pé ojú ọ̀nà mi rè o ádìrú ìlàlọ́ mò ń pèpè lọ sọ́dọ̀ ọlọ́run ni o ń pèpè lọ sọ́dọ̀ ara mi o alábàṣírọ̀tìn àná ìpèpè tí mo wá ń pè alábàṣírọ̀tìn lórí ìmọ̀ òní o kì í ṣèfẹ́nu kì í sáì mọ̀kan alábàṣírọ̀tìn àánà wà máa ní tàbáà ní àti gbogbo ẹni tó bá tẹ̀lé mi ọlọ́run wá ní wàṣùbhánàlá mímọ́ ìmọ̀ ọlọ́run wà máa àánà mínà lùmúṣìrìkì èmi ò ní wà nínú ọ̀sẹ̀ bọ́ láéláé ní tá a bá débẹ̀ ni pé ẹni tọ́lọ́run ọ̀kẹ́ pẹ̀lú ànàbì sọ́lọ́lọ́ wà lè wàṣàlá ò náà nẹni tó bá jẹ wípé ó nífẹ̀ẹ́ ànàbì dénúdénú ọgbà ànàbì gbọ́ ó sì tẹ̀lé gbogbo ń tànà bíi mú wá tẹ̀yàn bá ń sọ ọ́ jáde lẹ́nu gan tí ń lagídí lórí rẹ̀ tó jẹ́ pé ọkọ̀ yìí sì ń tànà bíi mú wá ni irú ẹni bẹ́ẹ̀ ọ̀tàn rẹ̀ ni ó wọlọ́ wọlé àjọkọ̀ oṣù rẹ̀ wọlé agbára rẹ̀ anífẹ̀ẹ́ ànàbí rẹ̀ sọ́lọ́lá àlẹ́wọ̀sọ́lá kàwákọ̀ dàwápọ̀ máa nàbí sọ́lọ́lá àlẹ́wọ̀sọ́lá àtàwọn ẹni rẹ̀ tó bá dijọ́ gbẹ̀rẹ̀ kíámà má já wa kó lẹ́yìn ohun sí ọlọ́run má jẹ́ ká fi ìwà jára wa wọlé agbọ́n ńlá ìlàhà ìlàlá muhammad rasulillah sallallahu alaihi alayhi wa sallam kò sí nǹkan láyé tí ò ní jẹ́ wípé ojú méjì òní yóò ní ọ̀rọ̀ tá a sọ ní ìsìn tá a pé kò sí nǹkan tí ò ní jẹ́ pé ojú méjì ni ó ní yóò ní dáadáa yóò tún láburú ọ̀rọ̀ nínú èdè yorùbá gangan nínú èdè yorùbá téèyàn bá sọ bá wọn téèyàn bá sọ bá wọn pé kò sí nǹkan láyé tí ọ̀la àǹfààní tiẹ̀ tí ó sì láburú tiẹ̀ kúlù nù o kúlù gbogbo nǹkan kò sí ní èdè tí ọ̀rọ̀ yẹn ò sí èèyàn gbọ́dọ̀ gbọ́ láńgbéèjì dáadáa èyí tí mo sọ àwọn àfọ̀ọ́nì rárá kì í ṣe gbogbo nǹkan àwọn nǹkan kankan ń bẹ tó jẹ́ wípé bá a ti sọ làákàyèé ti gbọ́dọ̀ gbọ́ yé pé kì í ṣe gbogbo nǹkan ló kó sínú ti máa ní kò sí tí ó láburú tiẹ̀ tí ó ní láǹfààní tiẹ̀ èdè là ń sọ ọ̀rọ̀ tí mo bá fẹ́ sọ ẹ̀ yóò tẹ̀yẹ ẹni tó bá rìn ní láìn education dáadáa mo ní òsì tí ó láǹfààní tiẹ̀ tí ó ní nídàkejì ọmọnìyàn gbọ́dọ̀ lọ gbọ́ yé pé àlìjẹ́nà kò sí dàkejì kankan ń bẹ̀ oore ni látòkèdílẹ̀ ọmọnìyàn gbọ́dọ̀ lọ gbọ́ dàkejì náà yẹ pé iná kò sóore kankan ń bẹ̀ ju aburú látòkèdílẹ̀ lọ ṣùgbọ́n má ti wí nánu pé kò sí nǹkan kan tí ò ní ní
oju ti o tun ni odi in ta fe fa ni pe kalokulu ba coronavirus to wa ni tai ore wo lo ti e gbe wa olorenu tori ni seriti eyan ba ti tele n ta na bi so ma yo kan ma da mu po islam e sesin agidi islam e sesin wahala esin pele pele ni ti ma ba ti joko sare eyan aro wa bale aro bale ani islam nigba ti oro ajakale arun tanabi o so nta ba ti reri e meje ma da po mara won oku yato si yawo iyawo yato si sunu oma nkan kokan oni bi tanabi ti so igba tanabi nsoro ajakale arun anabi loju meji loni o je azaban min allah iyalo je latodo olohun eyin le ma pe loruko te ri e pe coronavirus ebola ike eni arun to ba ti je wi pe iran lati bi kan si bi kan ajakale arun to runu ni islam pe in to ba ri oko se in kankan sababi kan ni nkan ba wa won fe test nkan agbara kan wo ni o yiwo awon china se kini kan e fi sababi ile ki loruko re ajakale arun anabi ni se ri ajakale arun te wo oju meji lo ni o oje iya latodo olohun fun awon eru re nitori aigboro o wa je ike fa awon mumini to ba foriko era ko je ka si opolo wale fun islam e ka si opolo wale esin se jagidi jagan ka si opolo wale gidi fun islam awon ijoba wa kori won fapo ki si oro awada ki si oro nteni ko ka do ko kanu abe ile kejo kan ma so to ba wu kakaka fi pada so do olon awon oponu kan won tun se video agbo benrin kan en se bi alawo okunrin kan obinrin eleyan o lo ni corona o nti de sori le de Nigeria ni wa n pofo were kan bi alawo o yo si leyin o lo ni Nigeria e da kun se drama lo to kan ni isin bi ti ori yoruba o to pe de se drama tun ni tokan e to wa be se drama e bi nkan re se drama an were meji ti an sogun mara awon alamotekun le bi so pe nti o ko lonu e se bota nta ba de ni ke anabi ni ibinu ibinu iya olohun ni ajakale arun je o wa anabi wa ni o wa je ike fun gbogbo olugbagbo ododo to ba foriko rahmo olohun ni ike olohun ni sugba je akolo di kini kan mu ko le pe o ko le jina o tolohun o fi koko nle kini di aluba ke pe nle suna olohun ni lorile alube se nkan ti ma npe jo ta ba wo gbogbo n to ti sele lo e wa duru gbadu ta ti gba olohun wa de laarin osu melo to ba je pe ru gbesi aye ba lati nlo bo latodo kan seyin eyan melo ni o se ku malaye so alube se nti npe sugbon to lohun ni di lodo wa nkan igbe eko wa fun wa eko nbe nbe ẹkọ ń bẹ níbi àjàkálẹ̀ àrùn àwọn ẹ̀kọ́ kan ń bẹ tó yẹ ká kọ́ àwọn àfẹ́sìn tí a bá rí nǹkan tó bá ṣẹlẹ̀ báyìí wọ́n wà jókòó tá a bá ń dárúkọ àfẹ́sìn kẹ́mọ́rù yìí pé níta míì ni kébáyà bá àwọn àfáà tá a jọ ń lu ayé o a lè kọ̀rọ̀ sáwọn àfáà tó ti lọ lẹ́nu o kì í tún un sọ̀rọ̀ lẹ́yìn òbá àwọn àfáà wa tí a jọ ń sún náà àwọn náà wọ́n bá ní tú gbogbo ń tà ń pariwo yìí yóò ṣe àdìsí tá a kọ̀rọ̀ sí ẹ lẹ́nu ìbá náà wọ́n ń tú fún wa èdè wọn sì ni ẹni tí èsèdè rẹ̀ wọ́n kọ́kọ́ lọ kọ́ èdè yẹn kún tó máa jáfa ìmáàmù bukhari kèé sọmọ ilẹ̀ lárúbáwá spain ni so àtòrísí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ó tó wá gbọ́ lárúbá jẹ àwọn tí a jẹ ọmọ lárúbá gangan lọ
So in tawe fa yon beni wipe ti in kame basele la pere hadithi anabi wa sallallahu alayhi wa sallam ta nabi so wipe aburu anasu kanwa wan kwe ni abu umair owa ni eye katima mfini sere oru kwa eye nyeni no goeru oma yekere oni elia eye alaye ti mfini sere eye eye waku nijo kan nigba teye iku omo yen wa nronu odorikodo yin ronu eh anabi wa bi omo elere yi pe ya aba umair ma fa'ala an-nubair ire abu umair omo kinkini ni o kilo se eye re nugoi kilo mu eye re nugoi igbati anabi so ba nfun in biti mo fe lo nu imam wa shafi'i alayhi rahmatullah edokun e ma ja so pe nu awon afa sunna run awon afa sunna to to ti ma so awon afa sunna yin so awon ta jo nlo aye o nigbati o ti si virus eleya meya onijo mojo oni mo si abi mo awon afa to to ti won tan sinu to lon la kai tu la kai lo awon eni inu won imam shafi'i wa alayhi rahmatullah imam shafi'i ni awon wa joko pe oro anabi ta nabi so yi ire abu umair kilo se ye re no goi awon wa joko awon fe wo pe idajo esin wo la le yo ni be ta le ronu si lenu alesa aro kini o to mo awon wa yo 80 0 abi 80 80 idajo esin ninu oro ta nabi ro aso kekere o ya aba umair ma fa'ala an-nugay gbogbo tin pere lafa loni ta be tin pere lo wa si e bi le re paya ma yo dajo nbe in ta so ni pe ki lo de o meke o kan ronu anabi so pe awon ti la kai ju la kai lonu awon ni won mo ba ni tu hadithi a ni gboye mo wa yo idajo popo nbe awon afa ti nkan ba sele won wa ronu ti e ma ronu pe oke corona to sele tolorun ba gugu aye wi tolorun binu ko to binu o wallahi olorun o binu se bi to ba binu dele ta lo fe duro a ma be ni pe ko ma binu ni o ko binu o ka ma be ni pe bi gba te nkan be flash ye o ni o ojo awon abawale yoruba won ni olohun gboda kun jo jare se nto se ni ofe naam ninu anfani teyan ba joko pe ah corona yi kokan le je yala sana o ye ka rori re die lara re na oriri akoko ta akoko ri lara corona virus ati e to kon dupe na pe awon eyan kokan tin mu olodun tin mu osan de mo nbo nbi oro osan mo nbo nbe so sugbon ori akoko ni wi pe corona fe je ko ye a pe olodun le yan beru ke seda olodun lo ye ke yan beru ke se eda gbogbo awon te n wari fun lalagbara aye se bi n tolo n kan rada te fi microscope gangan wo te ri te poto microscope mi le to n lo to yato si ru n te n lo ke to ri awon te n pe la lagbara aye se bi gbogbo won ni adole corona fe je ko ye yin wi pe olodun nikan la lagbara o si lo to beru en ti awon alagbara aye fi ma pariwo leyan lori te fi ma hale a testing kini ka agbara wo a ju kini ka si Iran a ju kini ka si Iraki Iraki no ni o won ju kini ka o ti discover kini ka edakun lati bi ose meta seyin se gbo kan eyan kan le ri po ni nka agbara kan to le ju si bi kan ma olodun gba agbara lowo kaluku o wa si oro eyo kan ku senu gbogbo aye at America o ati London o
ati kini ka o ati gba o atawo atawon ti a mara won lole atawon to mara won lagbara olohun wa so o wa so nke yo kan si enu gugu aye debi pe awon yin wa beru corona nge ajo olohun lo tori ewo gbe tolohun tin so wi pe e ma muti ma ile oti tolohun ni ka ma mu e ma kora yin jo ke ma muti ato fe mu le yo kan ni o ato fe mu nje ma ni o sa ma muti ni isin mu o si wa si fa won ile oti ti a fi gbe ti pa mu o si wa si kaka o kaluko o fe lo aya fi Nigeria ai makan wallahi ti awon oloyinbo ti e ma nso yi pe ignorance is a disease ti e ba ni ai makan arun ni ko le yeyan ah olohun mo si wa la ai makan seri ai makan ti ami o ko se nti sala ai makan sugban keyan o mama nipa mimo ko mimo ka komo wa expose wallahi arun ni gbogbo en to ba si ni ego iyun ko la need kinikan ki o sa ti orire ni orire wo orire pelesin ti o ba ni ri be ni akoko ayeto kokoko so kale na alquran karim ki lolohun wi ikra ka reading o ya wa nabi maka ninu awa ayeto kokoko so kale olohun ni nun wal qalami wa ma yasturun olohun lo on fi gege bura ati nti gege nko kika kiko awon afa ni bi mejeji ni olohun gbagbara aye si seri ignorance ni Nigeria yi o ti nkoko pa Nigeria ku lo leyin Nigeria nikan lana ona rugo bi kan geti legbe office wa kan ile oti kan wa nbe an we won ni won ma won ko won ta àwọn ọlọpàá lọ kọ àwọn èèyàn nínú géètì wọn wá tilẹkùn mọ rí wọn sì mú ti lọ wọn ráàdì ara wọn báyìí ni ó ní wọn ṣe wọléwá o ẹmí àkíní kan wọn sàn kọ ní gbogbo oríwèrèwèrè mú ni iná nílẹwà nílé rọjò hùn so ẹwọ ìntàfíù tí wọn ń ṣe fáwọn èèyàn káàkiri ọjà ṣé kébìlá pàwá kúlé ni wọn wà ní àgbélé fún sọ ọsẹ kan kíní kan sì ti ń kanu kódà ìjọba ọba àmọ́ da tó bá dájú yí pé èèyàn lọ pàdé ikú rẹ̀ báyìí ṣé yóò lọ bí iṣẹ́ tó dájú so àwọn èèyàn wá sá nílé ọtí láwọn ìlú mi gbogbo olùkọ́ ọ̀kan tí wọ́n sílé ọtí kalẹ̀ ṣẹ́bí gbogbo ẹ̀ ní kálukú ti tipa ẹ̀ àtà sàódì náà forí kó tiẹ̀ ṣẹ́bí ńgbà tí ó gba ìjọba sàódì ọ̀tọ̀ làwọn àáfàá sàódì ọ̀tọ̀ níjọba gbogbo ẹ̀yìn ọ̀tẹ́ẹ̀sì tínú yín dùn kẹ ẹ́ ṣébí inú sàódì tínú wọn máa kọrin ó tínú wọn máa lù nígbà táwọn náà fẹ́ tí àwọn ìjọba wọn wò pé ọyẹ káwọn ò ṣe ìlú yìí káyọ̀ tó máa wá wù ẹ́dàkùn ọlọ́run gbóore ńlá sọ́dọ̀ èèyàn ẹ tó ní káyọ̀ tó máa wá lù yín kó tó máa travel wá travel wo lójú ajá àti múra lọ ibi tí ọ̀dà ń gbà kankan ìlú wo lórí èèyàn tó sàódì gbogbo ilé òsì tí wọn lọ sí sí ẹrí ló máa nísìn ẹkọ nù ipe ṣé kálukú ọ̀sà déhùn pèsè tí kòrónà bá lọ sáà ní padà síbi gbogbo ilé orí ibú tí wọn sì lu ẹnì kọọkan ń bí ọlọ́ọ̀nù ìbínú ọlọ́ọ̀nù ni ẹ̀kọ́ táwọ̀ kọ́ríkọ́ nù ṣé bí kálukú ti tipa nísìn sówó ọ̀wá wọlé ṣé ayé tí a parẹ́ ńgbà wọn tipa. Number one o. Sáà ní padà kòrónà wá sí fún wa ni. Ẹnìkan sẹ́ni fídíò àfáà kan sí mi lánàá. Tó ṣe YouTube kan ní bá ń kí kòrónà tiẹ̀. Pé ṣúkúrà ń lákàyà kòrónà ọlọ́mọ ṣeun kòrónà. Ó sì bá ní kọ̀ fáwọn èèyàn kọ́kàn àtòbí kí wọ́n máa bọ́wọ́. Ṣúkúrà ń lákàyà àníbí kékeré wọn ò gbọ́. Àwọn àfáà pariwo wọn ọgbọ
akwa to ko gangan obo wa ma gan ni sika de so po okan to mi ko lo ma seun iwo lo ma ba ti gbo ni oti pa ni ma se shukura laka ya korola ko lo ma to amadu pe lowo re to je won gbe ni oti ti pa ki se pe nki korola ni ki dada ifi n pass wa si ni to re lo yo to ma o ni ah abe to wa gbo nkan won to ni ko ah se ri ko si bi ti o si aya lo ede o ta teru npa se teru so gba npa bayi ni ede ede se pataki gan ede so nta fe fa nbe ni pe gbogbo nta won afa nke tolorun ba aliki ola nke fun kaluku ta won afa wa npariwo pe olorun wi ba nabi wi bayi e wa obi kaluku se sa fun lasiko korola e ile oti nti won ati ti pa ile ejo ere kaluku mu lo kaluku mere le ni ko ti e soro le ejo kaka eni oiro dile so ba se wa sa fa awon ese lasiko korola yi se ti korola ba ko le tori pe alubo olorun ni ko ni pe alubo olorun yi sa ba pe le ama nti oni je pe olorun so fun o olorun ni walaula ifija ahumba suna tadarru to ba je pe ngba ti awo olorun ba fowo to le gba won mu won ba be wa ni ti an rawo si wa ha ba ka ko nle korola ti wa ninu anfani ta ri oniwo ku wogan owowo ku wo mo ninu awon eko ti korola ko wa no kaluku wa mura o ngora lawon lugo mi obi gan lo ni ko bu won si kekekekekeke pe anabi ni eha oran yen ni o aya kwa ni ni eha oran yen ni o awon afa abu kan bota won ni ro ni sugba ele gboro si koro la lenu pe kalu ko di han ran eni ti o boju o mura pe ewo e tun di awo kale lori eleyi to ma ti n wode ohun ore abole ohun oju sinu dito lori aluba ti o le pe tolorun ba le ke olofi se kini o tolorun o fi kako se keyan wa titori aluba ti o lo iye osu boyo su ka lolorun ni o lo ni o boyo se meji ni o bi kiri kan ni o olorun ma ye igba ti o lo sugba sa won pe nkan ti o le ma lo gbere aluba olorun yi lo gbere ba iyun koko da loju pe olorun so pe won o le paye re ba me kan ke isa ti ko ta yo pare bayi gbogbo nkan ta nabi ka fun a ti irita ati keyan wa lo bonu yo olorun gbere laduru bolorun se n pariwo e ti kaluku ojawo korona wa de kaluku wa mura dada se ba se mura ngba ti korona de yi ta le para wa ma ta ku yi se ta ba tolorun baba ni ka ku ta sa se tan lati du o tolorun sa tun ni pada soro wo ni dabi oro o menstrueli ta ku ngba tara ni ti e ke po olorun tọlọ mu kota won to pada be olorun akaso ba nlekan ni o are di ti e o soro owo ni ri be awon ti an pera won lalagbara aye korola so won dole eko mi niyan se bi gbogbo wa la ngo ran bi en se npayan ni yemen bi en se npayan ni palestine ti an payan ka ke awon ilu ta ngbo sa gbo ni si pe ni kankan lo pe ni kankan mo nu ilu kankan ni isin se bi won se dawodo ti won opayan meyin gbogbo awon ilu ti npayan ki ti an pa muslimi ki ti bi en se dawodo e se won dawodo leyin korola ti korola ba lo sa to ni pada si bi payan aba gbo pe ilu kankan pa en kankan mo bayi nti nbe waju ilu kankan adawo re o to koja ko ma ran ti ilu mi ninu eko ta ko ni pe tolorun ba so oro jogbe re ki a mo fun a to oba ti ide be gba polorun ti fun olakojuwe ara re laye olorun ni yawo ma ye firru li mari umini akhihi o ti sele bayi ojo to ma ni yo ma sapo re re ti o ma sapo ma ya re ko se en to le gbo wi pe corona me nikan ti o wa ni ohun odo ti eyo kan 100 ni
aje pe tolorun ba so be pa won adawo kan be lalikiama ojo owariri ojo ogba muragaji teyin ori en bayi ti oho nke yo si problem won lo ma se le ti mi o ni duro eh faros ti won foju mi ni kaluko o ma duro fun me ti en ba ri bi elomi se pon rokoro lai to pon gan ah o fe le ma le elomi to ba gbe fonu se ti bayi o fe le gbe fonu ku o to ba gbo koro ti o sare pa boya bu le mu yan tori fon jo fe le gbe school le ti bayi ninu awon eko ti koro la fe wa ko wa nu olohun ba le ko la ko ba sade wi pe adugbo ma lo sugbe je ka rawo solo e je ka be ko ba ni koko nle to ba wa koko nle tan ka ma pada si bi gbogbo awon nkan ta ti se tele ka ma pada be se corona yi so wa ni solution se won ti ri solution re e da ko don to ro olo e ma ja sira wa gboye e ma je ka se ti a ba so awon eleyi jade ti e ba senu wa lo ba ti jade to wa je yi pe awon bidia ni ba n jade ti won fe ma so awon oro kan nitori pe suna ti n gboro suna n gboro gan bi suna se wa n gboro e meje ka yo wo awon afesin le wallahi biyan ba yo wo awon afesin le yo kan dinu yo islam e se esin ogun ori esin teyan consult awon afa e je fun alapojuwe awon sabi bi esin lu semi tin dun mi ju ni lori oro awa muslimi to bi oni ni pe a kan pariwo sunna in to ba ti please wa ninu sunna a se be ni pe kini nje o ba please wa tabi ta ba wo ka o se le ri bayi a ni gboro sawon asaju esin ta mo ko lododo ni a ni gboro sin lenu ti man soro asaju esin ki sa wa ta wa naye mo nso ki sa wa ba wa ti lo o awon asaju laye awon sahaba leyin awon sahabe awon totel awon sahabe a ni gboro sin lenu lawon nkan to simple ba je lapere laye awon sahaba aye awon sahabe gangan ijasele laarin ali ati muawiya oro to gun ni sugbon kan fe sare son eko kan mo fe yo jade nbe nigbati jasele laarin awon mejeji ali lawon mo ogun ti e muawiya lawon mo ogun ti e won ti koju sira won nigba won ja hadithi waye eko meji mo fe fa yo to ba je ke baba si sare ri hadith la se man sare tu e mo pe tukutu opo nu esin la fi so fun wa pe ifarabale lo re ki so ro pe eh awon afa de won ni mani era ku se nkan ni o se so imani imani fa pe ka gba na bigbo wallahi agba na bigbo sugbon ta na bi oba tu fun a ta na bi oba so ta won salafo oba tu a ni tutukutu laye ko ba ma yi aje awo ma do lori e ni ameji koju da sira won adeyi si wanu so ebu kori arabi ni idha tawajja al muslimani bi sayfaihima ti won sumi meji to ba koju da sira won ti en bara won ja bi sayfaihima ti en koju da won meji aya imboja anabi ni fakila umma min alin nar ati kini keji won o ma na ni won to ba je pa wa fe tu adeyi nba ati hadith to so fun yi pe kitalul muslim abi sibabul muslim fusukun ima abu muslimi iwa ko kini wa kitaluhu kufurun to ba ti ba muslimi ja kufurun keferi ni oya sawon sabe di keferi ki se se tun hadith nu bi mo se tun yo wa ku pe àwọn ògbóná gbòǹgbò tó lè dátọ́ lẹ́nu ọ̀gbìn nínú àwọn àáfàá tó ti lọ kí ni wọ́n ti bá wa kọ́lẹ̀ ti wá ní kákẹ́kà nítorí lè ráyè sí ní o káwọ̀ ọ̀kẹ́gbẹ̀ tí a kákẹ́kà báyìí ní tá a fi wá ń se pàṣán fún àwọn oníbídíà
tiens pas son catania interu moda et tout coup tu intègre pas les roni pour nous c'est quoi dori tiata ni les so on la kai on le même qui sont logman on logman go go non mais go non mais dogo non mais dogo non la kai pour nous c'est dori tiata ni les so in ta fi se pa san ba won bi dia pe ah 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 ti en la ro ba so bai in to mi ni ni yo se wa dori eleyi ta wa ni lo pe ah itumo re re sani ma ninu sani kan so ro imani si alemi e je wa sin si anabi ni olorun ba le ki ola gbugbo en ti igberaga ba nbe lemi re anabi ni o ni wa le janna koda bi igberaga ba kere bi omo na go bai awon sabi wa ni ah anabi on m'a dit que je ne fais pas de choses. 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 Te ba ti ipada sodo awon afa as a mistake o ba afa no ba ti le da soro won se mistake solution ko ni nta nwa wallahi gbogbo e lo ti wa nu islam e ogbo e lo ti wa nu islam in be bi mo se soro wo yi ni be ninu awon ti en ja afa fun wa ti en wo program yi lo to je pe feed ti won ti n ba da ko re ni isin ta ba wonu re lo a tun lo pe ni pe e dakun o ninu feed yi bai ke ah ke why did you we lo feed yi o a fe wo be to tu gboro wonu oko loko ba naam ingba ti wa la wa sele laarin awon mejeje awon ti en tele mu awiya awon to tele ali won wo pe oju ogun ti le won wa mu won ni eja na qur'an ni oke won wa fi sword ida won ti bonu qur'an ni won wa na oke bayi itumo re ni pe a ajamo eje qur'an ni odajo laarin wa o ti en ba na ba nfun muslimi muslimi gboro sokom awon to tele mu awiya jai ni en na da oke pelu qur'an ali awon to tele ali wa so pe ali mo ja ajagun mo so ri pe awon ile won ti gba won ti na da ka ali ni a ogun al harbu khud'a seri ogun etelogun lemi fi ma npa owo kan pe sergeant moridele osaju brigadier kusogun lo ijako logun eteni al harbu khud'a ogun eteni yoba ni majamasa la fi ma kikanju ogun logun aki kan ju to ba maja ti o ba masa iru won bogun lo ni itun en pe ogun ni experience loju ogun gbogbo etelele da lati le fi conquer ota ti islam o si tako koda nu sere islam irun yin to ba fufun e gboro direct si dudu ele direct si kolo mi sugba loju ogun ele direct si dudu to je pe kiki da awon arugbo le nko lo ka awon oto ma royin pe ah awon odo si ni ogban le dan o ete ogun ni islam le gboro dare o sugba iwa dare bi oju ogun ko si ma ro pe ah oja si kun sobo awon ti en wa ti won ni mo poja ti tan e tun le dare ni nkan mi te da ele green ele ni yellow se nkan ti ma wo abami la won o pe won ma sa lo gbugbu nkan te ba fi le terrorize ota so ali ni a se ri qur'an ti en ni oke ete ogun ni ah ah awon mo le yan ali ni so fun pe ninu awon omoleyin tori ki se gbogbo won ta ba eh yoba na la tun yoba gan nu ta ba lawon omoleyin ali ki se gbogbo won o mo ka fi nsalaye ni won awon omoleyin ali so ki se gbogbo won lo so be won ba ni ali ah ah ki lo fe gba won ti na qur'an ni oke o se tun so pe ka ma ja lo ali ni ah ete ogun ni won ni ah ah se nkan mi ro to fe kojo ndajo ni qur'an ni kojo ndajo ali gba gba ki ma foro gun ali gbatan awon ota ti awon egun ti muawiya won ni eja fayan kale won fe nikan kale awon egun ti ali won fe nikan kale won ni kan meje lo se meeting in ti an ba fenu ko le lori oni
méjeji se meeting tan won pada wa won wa jabo fa won eyan igun tele olohun yo ali eni ti ali ti awon ali fa kale in fe so tan yen juba lo ni o oni mo yo ali tori n temi ateni keji mi fo enu ko si ni pe ka jo yo awon méjeji ki ali oko ni president ki won awi oko ni governor emi wa nso emi je kan lo mo leyin ali ti ali fa kale idajo mi ni pe mo yo ali oye ni keji to je ti mo awi awon na soro oni se ti gbo o na so pe o yo ali o emi fi oga temi mo awi amo fi be ko won ma je president bi ogun to se daru nu awon ti eni kale ogbo le kan ba ni ali so ye ko je yi pe idajo eyan lo yo nu si ti se idajo olohun ali ba ni idajo eyan bi bo won ni se fi kuran laje oni ko je oni idajo se eyan la ni ko lo mu wa ni ali ni se kuran ni o soro ni ai makanu dia se ni ali fun to seun to gba idajo eyan to gba idajo olohun o ti di keferi nibalawon ba ali se mo pa ali ti di keferi nigba oro ilagbara to di wa la tawon eyan yako ta lali ni won lo pe wa Abdullah ibn Abbas tori pe afalun abla ibn afas lali na sugori pe oro ti lagbara oya Abdullah ibn Abbas joko abla ibn Abbas wa gbogbo yan ye wa en te so pe ali ti di keferi ki le ri e ninu nta abla ibn Abbas mu wa le ri fun pe se tori won wa ka intali fi di keferi won ka nkan bi meta si merin abla ibn Abbas ki won a meyo kan be won tori kini o ogbadaju eyan abla ibn Abbas ni to wa pe tori eleyin ni se bo lo so ba inu alquran yi pe toko ati yawo ba nja ewo ojogbon nidile oko ewo ojogbon nidile yawo ka mejeje ona ojoko in ti an ba fenu ko le lori ti an ba ti so ina ni ke gbo idajo won ni ke tele solo na ko lo ni ka gboda ju eyan be o ori awon kan sile won ba ni o to ni o won si change stand won ba gba pe ali o muslimi ni o won si awon kan ni rara awon ogba won ogba won si ku lori e na won si lo wo na olohun lo je pe tafa ni ko salaye eye fagidi muyan corona virus awon afa ti an je oguna gongo to le da to lenu gbin ni won soro lori e kini solution solution ta nabi si juwe ni ti a ba soro fenu ara won o ku won ko lon solution ta nabi juwe o ni e ja koko tele taun ajakale arun ki se ta eni imani e ma si islam e ma si represent anabi ni te ba ti gbo tito unu ba ti sele anabi okoko so pe e lo logun e lo wa nkan kan fidi male solution akoko nu awon agba fa kun saudi lo regede ti an ma ti fun te do ke o ti won jo sunna ti won e sele bo ti won e ko sele bo saudi lawon affairs gidi haran fatiwa awon afanu ki sori won anabi lo so be sallallahu alaihi wasallam ba won afa ba so be ti ba sanabi lo so be a ko da si en lenu anabi lo ni te ba ti gbo ki wa te pe nikan so fa pe e ti e gbo lohun gbo awon eyan se wa si ti e sara re awon eyan gbo gbo kini won ma ni ma bo ma eyan ma bo ni eyan ma se kini kan ni iro ni anabi lo so o anabi ni firro min al majzumi firoroka min al asad to ba re nti ogodo mu wal hadith sahih anabi ni to ba re nti ogodo mu safu bo se ni safu kini o sadi sa anabi ko solution tori pe esan yen ma spread nigeria yin joba wa loyal state sojoro awada ni sojoro awada governor wa loyal state won ti ni kọlọn kọba ni la won kọba ni la gbogbo ayoku na ki soro awada olori ento head usage ibi ta ti ro pa ti le ri iwosan ento head ibe oni igba keji oni igba kata oni soro otan alagbara aye wada instruction nabi awon eyan mo pariwo re awon ilu ti ti wa nlo lawon eyan ba tun pariwo pe seyin oni nkan ni seyin afidi male ni instruction nabi nu o se wa ri islam ke se wala koni wala nu koni wala nu
ma imposi seri awon kan be ti islam to fun ani option en si salaye re e je nkoko oro ti wa pele ri ka ma meri wa bayi ki te pa mu en ke yo kan la won ko bo se ri ni to ba ri en ke yo kan e mo yin kan ku nle en ta fi se pasan fa won bi dia en la salaye en ta fi nla ri awon bi dia pe itukutu le en tu en ke yo kan le en ri ba wa ti so to wa je pa ni en ba wa so won ni a alapusi ni won mo won o le so ni ki se ti be to ba je pe nta na bi so fun wa ni wallahi a le ti ju anybody a so pe nta na bi so ni salawatu wa salamu alayhi eni kan kon yo se gbe imani si alemi eni kan kon yo so wa pe fi anabi ni rara first nta na bi so nu iya wa sha tun wa biri yi pe anabi adanwo yi en to ba wa joko na ti gbugbe ti gbugbe ba sele si kini en ti o je pin ti e anabi ni to ba bidi ma le bo ba ku na o kuku se idi ni ni waju olohun soro ti pari o fi en yi pe islam so fun wa yi pe gbugbo ona ta ba le la ti aisan ofin ni se wa lona halali halali ni ka se nkan yen ka protect ara wa akoko protection fidimale won wa pada se wa di won ni a se ri awon immunity kan be lara ti immunity ara yen ba function ti kokoro yen ba wole koni ni lapa okay ki la won kan to le boost immunity ah won ni te ma sun dada number 1 ti e ma lo vitamin C number 2 ti e ma lo gba ti e ma lawo ehn halal ni ki muslim yo se le ngo fi di male o to ti oko instruction akoko fi di male mo jade ka to ba je pe yun gan ni aye ba tele ni pile aisan yo ni ran to bayi ai gboro sana bi lenu ni salawatu wa salam alayhi o wa le lo abatu sauda ah won ni abatu sauda o imam boosti immunes ko sa fa kaka to ta ko abatu sauda ko sa fa kaka to so wi pe ke se wo san e ma ja ma fi issue le ka ma so nkan mi ko sa fa kaka ke ah won ta ko ni wallahi ko se ni kaka to ta ko e n ba ta ko to la nabi ko lo so o di keferi anabi lo so iwo san si ni ko se n to ta ko sugba ki la nfa ta fi gboro ite pa kesi nitori pe e ma ro pe oro islam oro loka ni awon kan be ta npe ni mustashirikun won me ede larba waju omo larba wa lo won towo bo esin loju fun yin bayi won wa mo mo fi pe okay ibi si bi te so pe ki lo ruko re o ye defend there tin yo ba tona darin yo wo lule awon yan gbo wa awon yan gbo wa ki wa ti pa fe pa fe no in to wule wa letele awala agboye anabi e si oro so salawatu wa salamu alayhi islam o si ta kura won ka bo mi yerada abatu sauda iwo sani suban to se le ke la nabi koko so nbi agakale arun na ile iyato si ordinary arun iyato nbe laarin morodu ati torun kodo koja isan na ni to ba ti rin oruko re to yato yoba na ni oto ni morodo oto ni sakumu amodi yoba na yoba oni aisan amodi ninu ede yoba amodi tun yato saisan ede na ni ajakale arun naam abatu sauda ta ba lo okay gbogbo nkan ta ba le prevent ara wa ka lo gbogbo nkan to le boost omu wa okay ninu nkan ten ka prevent ma lo sanitizer ma se gba woso kan bayi gbogbo muslim gboro tele ko si nkan haram nbe o ko si nkan haram nbe ki so ra abatu sauda ni ka gbogbo prevention la tele akoko ta na bi so fun ani fidi mole ki te pa wa meyo kan eyan amo so ma pe to ba ti lo o le lo kinu je ma
oni lo baun yen bo wa ta lo so ba wala ya'manu makra allah ila alqawmul khasirun olon le ni ko ni fokan bale si ko be mi olon se se ni afo lori ibu eda aya qur'ani ni esi ma so fun yen ba lo bo ta nke ko ni mo ogun re nu rara ki so ogun re ibi ta nso nu ki so ro pe awon video ba abota wala ti won nu ibi ti an ba ti si se se ri ninu pe yan se dede julaye pe yan se dede julaye koda ko me nikan lo tesin bayi to ba so daada so ko so daada dede ni iyan o me pa le gboro daada ninu won na ti ma correct a so ti won ba correct a ko bo won I need to analyze it. Come on, for this is an American. Ah, it's any money, man. Ah, see, what up? Go up and boost the money, man. Tahun was a layana be. Eh, man. Ni, but ni my dinner. I want in Kakasele. Iba. Qui tout se ajakale arun la iba iba o wa banabi ohun to nwo ni umu maidam amusuddama wa akulu lahma ejelo mamu ohun si man jeran ni ohun de ohun fe sawara madina lo se oni bi tanabi ni o ma lo adugo bi tanabi ni o ma lo leyin gba ti aisa mawon eni yi nbe ki lanabi se koni won lo lo habatu sauda anabi wa tawo solo olorun ba mba won ka aisan ko olorun si ka ko ka wa vita ya nabi le tabika to solo ju aya nabi na ta fi mo yi pe alhabatu sauda abatu sauda ta nwo yo black seed ta nwo shifa un anabi ni wo sani min kulli da'in ni bi gbogbo aisan abi kulu ye ni dawa laale ku ni di wala to to bayi kulu ofa wala alhamdulillah e koko se kebi se te ba kan pa islam dada lataye lai lai latoju aye awon sahaba sahabi ka le gbele ye bayi kele o gbele ye bayi e le gbo ku won laale ara won ku won bura won ku ni di epe ku ni di ya nja le lori ah ta mo ri si bi example wa abu rero oni to bi ni ba fe we janaba obirin to ba fe o janaba ogoro tun ori re ni nigba won so fun yawo ese yawo se ni ro ko ba lo ma fari ni e ma danje e ye ma so mo si bara won ja ai ma ye issues to po nu esin sabi gbele ye bayi ki si se fenu ele lo pe itumo re ni eni ko so pe o ri bo ni money kini kan awon rara wala o ti ku le sin ba wallahi la si ni ese sin ma eyan o le bo lo nja ko ja level na awon ta soro eni ko o le so fa pe on sunna won e so nsura won be ru din ya ru la be ba ra ko kilo wa mbi ka so pe alhabatu sauda shifa loni oloni mo fola do kan so be lon eni ti eni kan pe mi lati turkey teni yen pe mi pe on ti lugbadi arun yi o suma keni yo wa lori program ba se nsoro ki n jo ki n ba won be lon mo wa fun an ni awon nkan ka pe e ma si bayi ma si bayi ma si bayi so adua bayi inu lele wa awon nikan wa nbe bayi family awon kan kan omo ni Nigeria en ko many thing so e wa ma si adua bayi leyin gba na e wa lo ra black seed wallahi mo duwe re fun yan loni to lo n ba ni yo bayin la mu ni teleyo sugba dry e ma se bi idni lail wa ridu kohar olohun o mu wo san wa sa ni gbagbo nu re la so ko kan ko lo ra olohun mo fola to kan so re be olohun brother wa na olohun ba ni mu won larada wala ajo kan so re wala gbolun la ilaha illallah so ki gbogbo wa na ka ma ba ni sada fu gbogbo muslimi to wa affected atenti ese muslimi na kono ba le ko la ko ba ni kako fu won ko wala ajo kan so re ko wala gbolun la ilaha en to lo mba si ni ko ba lo ko lo ko ba ni fi se kafara fu won ko ba ni fi se ipase re fu won ko wala ki si eleji ku ni oro awada ki wa ni jambi kulu seri ede larba wa eja lo gbo yi dada gbogbo enu ni mo fi so ta ba ti lo coach oro fun yan koda ko je pe n te yan bo sinu gba be pe mo ti bo sinu ai mo ye nkan ta wo ti so ta mo igba wa gan o se seyin wa ni ka ma le so number 1 gbogbo enikeni to ba so fun wa wi pe
ha ni ni le ra ka to gbe sin ye e so fun pe isoku so lo so wallahi azim mo to folon se leri Umar ibn al-Khattab sahabi anabi sani ni jo won fi di alifa e lo ka daada baba ibn taymiya mu wa ninu tirau sirati mustaqim ninu tira won Umar nso ba won yen pe ta'allamu al-arabiyya elo ko idi larbawa fa innaha min dinikum tori pe nu esin yin lo wa are esin yin ni ta'allamu al-arabiyya fa innaha min dinikum Umar ni elo ko idi larbawa tori pe are esin yin ni e ma je ka daru mara won awon afa awon ko wulo imam oni talim mutalimu oni fasadun kabirun alim mutahattikun aburu to lagbara ju oni oni mimo tin fagba olon ya ti o wulo in teyanrin in se wa akibaru mini usugban to wa to buruju to nimo ran pe ja ilum mutanasikun un lai makan to fe sese to fe sesin uma fitina tu fi dini a mejeji fitina ni ninu esin o oni mimo tin desin ru alai makan tin fa makan sesin adawo ni o fe en to ba lo gboro an ba mu ni bi esin re mejeji ni ojo da awon gbere afa ti won ti won ka ko kale ti won owulo inu omode ka won mo so pe se ko won owulo ke o ko la nidi en ti ba so pe ko kale nidi o ti ta ko nta na bi fi ile hadisi nbe lori nti mo so aya qur'ani nbe nbe le lori yarfa'u llahu alladhina amanu wal ladina utul ilma darajat afa ti owulo oni owulo nti eun en ba wulo fe si to gbo ye odo won na lati gbagbo yesin wa ki se ko gbo aye lo daru ti o wa ni safa gi ta gbagbo yesin ko asi wahala won ti ba ni kole gbogbo nti mo fe ma so yi kaluku na lo gbe ti bu na ba wi se ba wa ina la nju we ti bu na ba wi fun yin pe prophetic message gbogbo nti mo so yi lo wa nu re won ti translate e se ebo ki se ne pin gba ta wa to mo ki o rere in ta en to ko ti bu na ba wi agba doctor islam ni won ko be won salaye be wi pe kulu tanabi da ko yan o ki se gbogbo aisan ki sa wala koko so awon afa wa sunna lo so imam ibn taymiya so imam ibn qayyim so khotobi so ibn afa wa kodi iyadi won so en to isari bukhari imam ibn hajar won so gbogbo afa sunna ti mara ka fasi ki soro nigeria mo so in soro 100 years in soro 200 years in soro 300 years 1000 years eyin tawon afa ti sole 1000 years seyin tawon afa ti sole ki se ke nta so se ba ka jade ni so te ba ran ti eye eyan nigba tawon kan si umiritu an uko ti la nasa tensi tu iru nta fi tu ta fi salaye fun won o na mo ni se ran ti iru nta bi salaye fun won mo ni hello wa salam na mo wa lori program mo wa lori program na okay mo go assalamu alaikum na okay so iru nta fi salaye fun won o na niyan wi pe nasa ti nbe nbe so eni abe bere bere ni won si le pe mi pada mo ro pe won fe sare ba mi so kan nasa ti nbe nbe se gbogbo eyan ni ati turu re ta fi fa won bi de lenu to po ti mama ko ju e wa to po ta so pe ibi in ti e gba le ro ko e ma si ke otu bo ni o se wa di tori tele ta wa ni le so ko faja keke yo ni di pe ko ni di ambure ni ko ni di wala se bi nta fi na awon eyan legbanu pe anas okay olon so na alquran kerim se ri di ide larbawa afa kan be to se video kan in ma fa ri sugbon to suma so enikan ni omo enikan ni wallahi mari sugbon ko ba jo nbidia ju be lo awon oro to so oro to mula ka oro ni mimo ni afa suma kan wa bota o fe ta ko afa yen mo nbo nbi ibere oro afa won lori oro oro hadithi afa to fe ta ko won ma tin so afa yen correct inu mo mo stola tira nbe mi ti mo le mu bo ta to ba kin ta afa yen so so ita fe lu nbe ni pe olon ni wa adhim fi nnas bil hajj
iwo anabi pe awon eyan se ay pa awon eyan pe ko wa se haji Ibrahim oya pa awon eyan ko wa se haji se nasu be on si gogo eyan ni Ibrahim o pe awa muslimini o ti gboye se kefere o se haji ni kefere o le se haji na nasu ni be on bo si wa wa nbi ke unu se ti la baba so pe kulu ki si gbogbo e ni ma ntu ma ko sinu ede ti o si awa na ninu yoruba ni ah gbogbo olopa nigeria ni oda se gbogbo olopa nigeria ni owada inu example ta fa yen mo wa ni pe ki o so yi pe eran lorin afa ni kini kan lorin so mi pe gbogbo ara lorin la afa anything ta fa so yi oye koda teyan ba mo wo die to ba mo nti en pe ni figurative expression ayaluede why to fi je wi pe awon oyinbo ni lo oyinbo eyin te wa n lo oyinbo so omo oyinbo o ma ko ebo lodo yin omo oyinbo mi be ti o ko ebo lodo yin na se bede baba re ni kilode o le ma ma awon kankun dun re ti won ma sare koko so ti en ba so bayin ti en gba lero ni be na lo si wa ri nede lagba na be na lo si ri nede yoruba yoruba ta nso yi ta ba dodo awon ti mo yoruba ti won ko le pe no ele aferigi fete pe afi kini kan pe nti lo ba so bayi nto mi ni ti an ba ni owo to ni mowo to iwa owe nkan bayi ni an lo fun won wa ni asayan de lele oro ele lo lele oro kini kan lele ko si bi ti o si o wa le gbadun bo ojo mo yoruba ju be lo awon ti an ba mo jindo jindo re o ni won wa ko pe so ti yoruba so bayi o dudu mi ni jo sori mi ni jo yen ore wanu o dudu rakira kira kira ki yen ti en fi si didu yen oda manu won to wa so mo pe so ti en ba ni lagbaja o yayi yayi o le tumo si pe ke yen ore wa sugbon ti ba ni ti o yoruba lu ba ke omo won yayi jo ti en ba ni oyayi tumo re ni pe ko bawu jo mu ki se pe ko boya ko ko mo ro so won ni ko ya yi se ko fine ni an so ko fine ko ni won so nbe on ko si bi ti o si awon to je pe to ba ro lu bo se ri jira ko ba yan kan ko ri si ni se ri mo tun wa soro kan in ti mo n so yi bo se wa nu tibu nabawinu wallahi e lo ka babul habatu sauda se bi njo ti mo n so ni bi jerin bi ti mo ra menu lo ba enikan se ni english re pe bawon se kanu english re se bawon na la n so pe eyin eyan e lo mo ra tibu nabawinu o e lo mo ra prophetic message inu re na lo wa na nta n so yi ti a to sun mo wole ta le juwe fun yin nu because ko si bi ta wo ti le defend di sunna tenikan ba de ta so pe no nta na bi so ko se ri ni o se wi awo le gba mo ti soro kari pe obirin ti eje re obada awoda 1 million doctor ba so fun wa pe en wire kan o mu nsi kan lo gori gba kini kan in ta na bi so fun mi lori eni ma dure lori tori yin o ni bayi kankan nu e ba ni kini kan ni in ta na bi so ni pe shaitan lo fese ja wire nu re ota ori re le mi si dure lori ko si tuma mi fun ni so bi de lo wa se ri nu ki se pe nta n so ni pe abatu sauda e se wo se la ro ma nlo ba e je fun yin la kojuwe ninu suratul le se akofu ni aya 25 olon ni nigbo olon soro awon ijo adu awon ijo anabi soli nigbo olon olon ni ategun ta ran si won tudamiru kulla shay'in bi amri rabbiha gbogbo nkan pata lo pare se soli pare se sama pare sama meleka pare gbogbo nkan lohun si dapo o ti ko soli gan sinu o ko meleka sinu o ko sama nu o ko arisu olohun sinu o ko nanu o ka le janna nu o ko le aye inu se le aye ipare te bo wo awon eyan nikan lo pare kulu lohun si lo Quran o ba to so kale pele de larba wa olohun so pe la allakum ta'kilun ke le ba runu si ni ke le ba runu si ki se pe nta n so a ri diku anabi e ja gbora waye a ri diku anabi rara wallahi azim a ri diku ai eyan bi yan dan wo yo je yan ren su bi yan ba so pe nta anabi so ori be yo sesin la yo sesin dal ki ama sugba al habatu sauda riwaya hadith yen to wa po inna fil habati sauda
in beninu abatu sauda te ba le lo wadi daada shifaun min kulli da'in muni awon preposition mo to sala ife yin te gbo mi pe preposition ama ni tumo to po fi na ninu de lawo ni tumo to po bo lo si jawo lawo ko nbi oro nta nso se yoba na fi ko qur'an ni se yoba fi kadisi kale ni fi ninu abatu sauda te ba mu nbe won le lo ro mo nkan mi ti won ro mo nkan in ti en ba ro mo yo si ma jawo san sugba ki to se gbugbu arun tori pe to ba ri be ni gbugbu awon tin ta ogun sunna koni de logun mi ma shop o awa soda ni kole ke ma en to lu fo e ma labo koda ko e ka recommend ogun mi ma na ngbo ti daju pe n ta na bi sa so ni koni ni ke ma so pe ogun mi wulo fun kan mi ma na kini ka da aba soda ni awa soda ni kole ka ma ba nu ogun store ka lu kuna no ala nbi so ko ko sogun ti o le wo e ma ja si ana bi bo ye sallallahu alaihi wasallam wallahi aba soda o le ki o corona virus wallahi o le ki o re sugbo eyan o ni so authoritatively pe o lo ogun re e ta nfanu o le ki o re eni kasi le le ti o bala mu tele o lo ti o ni bala mu bolo on se saye nu ko so ogun na to je yi pe gbogbo gba te ba tin fi ndoju re ko isan bayi ni gbogbo isan o si ma lo lara gbogbo everybody wallahi olohun o ti daru re enta nso nu na eni ko se a mo pe o ni ologun le o lo daju ni ara o won le discover lo la ni se kun ninu in to je solution re o abatu sadam bembe ti won mi si makini kan ka si pe expert ka lawon medical doctor ti won lo ni lai re quran lo so fasalu ala dhikri in kuntum la ta'lamun te ba mo nke lo ba won to mo islam o ta ko yin o so pa belief anabi o ogun yoruba abi ba won yen se npo ogun papo orisky o aimakani dawa la le o e ka sa dele mo nara won e da mo nara won o le je ko won le ni se ri eleyi en carbon dioxide ni eleyi kini kan nu physics ni te ba ti miss e ko ja aye level bayi yo ba kan kan je nu ara e ko ti won ni ti esi ko odiwon eleyi subi kan le ke bu eleyi f tintini si ni awon ni won so anabi na consult awon doctor ore sadugun abi wa course loju aye anabi ko pe lọwọ gbẹyin gba tanabi fẹ ku ni o kii se pe ibẹrẹ igbesi aye gan o ni madina ni o tanabi si lọ bẹwo anabi gbọwọle laya saadu lohun ni ti tu ọwọ nde sale mi wọn anabi ni ha aisan to ni aisan ọkan ni inu ọkan ni nkan yẹn wa ẹ lọ pe harisu guna canada ẹ lọ pe wa ọmọ npa aisan ọkan abatu sauda sa wa nle anabi oni wo funa to ba jẹ pe onikan ni o mọ ki o gbogbo nkan ni so obviously pe awon nkan ta ri po anabi tutu awon nkan mi pe ti nkan ba nse yen se bayi ta ko so da nkan ni o ma lo sugbon ko si nti o ta ba mo ba so da ba tori ba n fo yan ale nasi logun oriri fo olo fun tinu ba run yan ale nasi to lon ba ni yo bala mu musumi ko ni so ta ti le pe to ba ti lo sori fifo o gbodo lo ni ibi temi ti ni problem ni ibi ti mo ti soro sugba ka mo wa mu oro ni rutu re ka ma gbo oro daada koda ko ta re o fe soro e ja fi emi to mo gba e ja fe mi to mo gba ka ro aju ka gbo bayi pe kilo so ka si fe mi to mo gba ka awon tanabi an ti se nu imam ahmad atenikan won fa issue mara won lowo ohun atafa kan imam ahmadu e wo century don lo ki soro 1000 years o won fa issue mara won lowo ele ni white ni enikeji ni kini ni won jo tuka won o bara won ja o imam mahmud wa dile pe eduna to ba je pe nteni so ni o ba correct ki mo fe wu fọlọn e wo be ro ọlọrun ti mo si nla gidi bayi eh eyan ma ke o se ara afa ta ba foro lana o in to so ni eja ma se wallahi afa yin na si to ka won ma ke o ti e ni bi to wa lọrun ike wa nbi ta mahmud ba lo correct ki mo fe wi waju ọlọrun na ki mo fe wi waju olohun e wo intermodu so oni ma se won o si jo rira won leyin odun kan la mo ki awon mejeji wa pade ne ba ni ah bo ni ani gba ta dele afa ti wa pe wa ne so nkan be ah anti afa ta ne so nkan Allah akbar o fi eyin pe insof ni yen ke mi o mo ti e se ke bi mo se tore bi mo se dagba to oro esin ni ani ke mo kaluku ni
tin ba paro fun yan lori oro esin yo kala ma la yo to kala ma jo gbere kama in to ye wala wa nso ki se ti beru ki se pe nikan ni wa so pe ah hun yan ma gba na bi gbo mo ebi gba na bi gbo sallallahu alaihi wasallam leyin te mi nso yi eni nti kalu gbare so ora ba so da ko ni mushkila bo ba ki okuru na o ki ore bi o ki ore ko ki ara bi ti so solution fa laye awon sahaba laye umaru ajakale arun sele koda en to ba ti so pe ah awon yo ni mani ni won ogba nabi gbo ni koda ke ju ogun fa awon eyan gan ole imani ni to ai ko yin la wa to fe lo eri to nbe lori nti mo so te en ba fe wa ni the apest iman o len cho do cho ni gbogbo to ba sele so won o ni lo ogun kankan wallahi ri nbe nu sunna oga imani nu e to ju ogun fa awon eyan gan to nu are ri eleyun ninu awon 70,000 ti o wa ni den na ti o ni se si ro se o len to ba yari to lohun ologun se bi in to tu je secondary imani la tun ja si ngeke ki tun se primary imani emi o si abi la nfa je ki so si ja oga imani nu iru la awon abu dada awon abu ubaida abu ubaida umaru nso pe e ma duro ni bi ajakale arun iwa abu ubaida ni kadaro olohun ni awon odun tawon so baba re antoni ohun ma di mayan ni ohun ma se kini kan ni mabu sugbon ma wa se pe fe ni ti o ba so pe ohun odi mayan make awon sabi o ba awon ja o in ta nfa o ti sele ri yin o faja umaru fe sa pada si madina awon abu ubeda ati muazu bunu jabal awon lawon odun ni shamu shamu si ni ajakale arun tin sele muazu bunu abu ubeda wa so fun umaru pe atafiru min qadarillah umaru wa fa sabu qadar olodun umaru ni afiru min qadarin ila qadarin mo fa sabu qadar kan mo lo bi qadara mi emi o le tori bo bi ajakale arun wa e wo nkan se eni kan be to le ni mani ju umaru lo umaru te sun sa fun ona wa ri ajakale arun o mere olohun pada madina abu ubaida bunu jaro oni rara in temi gbo lodo anabi ni pe ti ajakale arun ba sele bayi iya lo je latodo olohun sugbon keni oje fun mumi ni ohun wo lemi ohun ko won ba kini lo in to wunu umaru osibu won ru kori si madina ohun duro nibe on ngbo si pada ya ti ajakale arun yen pa ti en wa so fun umaru pa abu ubaida ti ku umaru sadua ni koso to ba je pa ni loni ta so ni pe agidi ori ibu ti a ma nlo nanu won pa ara won danu umaru o so be toro re ri ni ti e umaru na re ri ti e abraham ibn na fi pada so fun umaru pe wo in to se iwo lo correct umaru to ra disi anabi wa be won o wa bu abu ubaida o se di wahala bene kan ba ni abasoda gbogbo esan lo kio se bi wo gba be an kan si ni ko kio gbogbo esan eni ko opura won na yin o wa di ke ah won o ni mani ni won o ni kini kan rara o e ma je aso ba won e ma je aso ba won ye o interference nursing po koja ka ko ah wala won ni mani ni won ni kini keni e ma lo kio re ko ma lo to ba ji center wa na so na nu a je pe ninu aisan ta na bi lo kio na lo to ti kio sugbon won kan be ti o ni kio gbogbo en to ni aisan coronavirus ti an ba ko ogun kale ti an ba je 1000 ti an ba mu eye 700 ile o le kio latara ba tu sauda kẹyàn tí lọ nẹdẹ ọmọ kíọ ìyẹn ó súnmọ wọn sì lè mú kẹnìkan kọ ọmọ kíọ wọn sì lè mú gbogbo wọn kíọ so kò sí sátẹńtì wípé mi àfìlì mi à ànábì gan ọsọ báwọn kéyàn tó àwọn ọba ànábì jẹrìí pé à wàlá ibi tí mo gbọdọ ànábì rè rárá o torí pé ìwòsàn ọdọ ọlọrun lọwọ àṣìfà òbíyádìlá kì í sóògùn yẹn gan ni ó mú wòsàn wà bẹyìn olóhùn kankan talari ọba ya hadith nbẹ lori ẹ ti ọba nilo nkankan kódà ẹlòmíì ti ń pariwo bóyá òkè kéde tí nǹkan bá mímì èmi èlò oògùn òkúta àwọn èèyàn sì mọ̀ mímọ̀ kí ló orúkọ rẹ̀ ní èlò amúrùbùnà imran ibn hussein odidi ọdún mẹ́ta ni imran ibn hussein ló fi síìkì àìsàn inú ni kò lò nkankan àwọn mọ̀lẹ́kà wa ń sálámà sí tí ń gbọ́ sára àwọn ẹ̀ka nígbà ọ̀ya ni àwọn ará ilé sọ pé àwọ̀kàn parí ẹ̀dá náà wọ́n fọ́ọ̀sì ẹ̀ ń jọ wọ́n fọ́ọ̀sì ẹ̀ lóògùn ni ọ̀gbọ́ sára àwọn ẹ̀ka wọn lọ́wọ́ ni a ẹ̀ ti kó bá mi lẹ́yìn ọdún kẹta lọ́wọ́ ọ̀rọ̀ ẹ̀sìn kò sí wàhálà kankan bẹ́ẹ̀ ń tí ń ṣẹlẹ̀ fìtínà ni
comment tu m'as dit que tu es un ami? Tu es un ami. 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 Tu One life mo se toy elomi le pe mi sa ke si cho send message ta si do lori re yi pe so e je ka ka ni gbagbo nu olodun ntin sele adawo ni kolon ma jo ko ba eni ko kan wa ko send tokan re bale mo bayi ajakale arun ni to nti okay se ra won kan be to je pe teyan ba study life temi o ko se lodo mi nu last week Friday won le nko gboro kirun so in le bota kin so ba won yen yi pe e ma tele nti joba so imani ni o gbe ke ha jima as yoki nto lo ma ni osele ni osele okay se mo wa le ma preach nto lo ma ni osele ni osele ki an ni ma preach ba won yen ibi ti mani temi lo nu mo jade in si ni foko mi gbeyan tori mo ro en ti mo fa gbe sugbon ke yin jade mo nja so imani mi bi to denu so a olon wule da wa ke imani wo jura wa lo ni imani wo le ri bakan na en ti imani re ba tun ju temi lo ni level mi fabia obe mi ni lo bat o le ba mi ni lo bat labara bi kan ko ba mi fu bat nbo mi o le bele wo na ni lo bat nbo mi ko ba wo na fu bat nbo mi iyo ja mi ko nu islam tori yin sebo hadith anabi ta wa si gboye pelu pe ede larubawa eni ede na ni eyan gbodo rolu afiko to ba je pe kebe ma tin se de lemina le se ma tu ni awon omo ibo ni ma ko rule la regulation ede won lowo omo Nigeria awon eyan ko na la omo larubawa a ma beere lowo omo dudu mama na hada so anabi si ni ninu nkan to lo fun anabi ti o fun awon anabi to ti lo ti o fe ni kankan nu eda ni pe ko soro kekere bayi ko si ni tumo to po in benu qur'an na ti yan gbodo rolu olodun wala yusalu anza bi insun wala jan olodun la ni bere ese kankan eyan ni o abali janu a ni bere kankan lowo won ni jogbe ari kiamat ninu aya mi olodun so yi pe gbogbo won patala bi lere oro se oro yin o ti ta kura won o wa ku si awon afa ti an to na darin e wa mbi o e n ba ri aye eleyi o so pe olodun ti lohun o ni bere nkankan awon afon su fi mi obo be won ni se ri solo na ko lo sonal qur'an suratu rahman to ni ohun o ni bere ese lo wa yin atali janno se tu ma re nu a wa ati don su fi o so tan ka to wa so pe so si tu ni be se man tu re so be na ni gbogbo nkan yo si adibele ta ma ni one side asa asa so en to fe bere en to pele ke won la fe bere ni mo ro pe boya won fe sare soro ka fun mi ni so in to wa ni bi alama ri oro nu so oro esin ko faja coronavirus oja wa ni yo si ja lo alhamdulillah eyan 55 oni won to recover pada ni saudi won le ba wa wo gboda si Indonesia se bi won wa won machine kan to je pe teyan ba wonu re to ba ni virus kini yo se Saudi le nawo di re ki won ko ba nse nko ko be to bi 20,000 rand gbogbo haron to se bi en ta to gba abi ko gba be machine en to ba ti ready fun won da pada abi ya bo ti won si gbe si ni gbogbo en to ba lade o ya jeda ni kan kan yan mo landi si won mo pass e wole to ba ti ni lara ko mo wole kun si risk to ma du so ka tun ra wa ra se so lohun gbogbo n ta ka ma so nu awon ijoba wa ala awon ilu islam won o gboru machine yen si ta yin o so pe ka ma lo kirun ma ka won yan ma bo be se ba won oyo state yi ko lohun ti esa nu wa ni a ro pe coffee o wa ni awon eyan ke jade ka ki ni eru ti Nigeria ni ba mi debi pe awon eyan o fe gba pe kini yan really keke islam o si ni kan ni iya to me laarin tawakkulu igbara lọlọrun ati tawakkulu keyan ma fe mi re takati iya to me laarin mejeji tawakkulu ni islam ni kan ni ki se tawakkulu
so afa no olon be lon gbugbe ni tin kan mu olon ko ba ni wo san so inta afa ninu islam opo koja oro pe a takwa ba to sauda emba taku tola na bi ko lo so baka na nti mo be so pe niyan so pe won be taku afa to so pe hadith sahih bo se wanu mustala o niyan o ipe hadith sahih ki se pe nta mi ni wi pe odo wa loju ta baladi si fese mule mo da wa loju ta 100% pa na bi lo so awon afa hadith na ni an kokale awon mechanic hadith awon bi e se konu afa yen o se mistake to ba se mistake aso e da ku clear version be baka na ta so pe do yi sugbon nta n pe ladi so yi ni pe ilana tawon atomo lori se ninu esin hadisi ninu esin awon afa hadisi ti en gbe kale pe ka to le gba pa hadisi bibe hadisi yo o meet up requirement won okan wa bale lori baba na so nu pe okan wa bale le lori lati le lo ele ko meet up requirement okan wo bale lori ki je pa so pa na bi oso bo se wa nu must all niyan o ti ma fe mu on bi dia po wi ku wi eyo ni eri gidi ti o fi gbake leri to de pe ka fa ile soro malaye e to fi run tapatapata so afa na olon be lon adawo ti nsele olon ibinu re ni o olon ko la wa nbe o so ati keko ati mo pe ole ni wa ale ati mo ba se mo bayi pe ko salagbara kankan iwo na lagbara dua fawu ni awa antal kowi olon ba le ki ola wa ba ni kakun le ban kakun le to lo n ba fe kakun le ni e ka gbo kokun le na ni ni won ba ma ri se bi na won yan tin recover elomi le ma lo nke ti o si to recover pada se bo lon ni olagbara lori gugu e ta si gbagbe re ti o wa di afi eyin ti imam n fi alukimba tori ko si tin je nam assalamu alaikum nam se se ko so di program ni ok mon gbo ki la wi ok fun mi ola du ni oloje ntiti pe se ti ba won o na ba ke e te so na bene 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 so he so nte so ti ye mi eh eh e je kin na so jazakum allah khairan so en ti an ti an soro yi ipe oro yen na mo baya mo so ni je tabi do internet do ti mo so yi pe se kini an gbo po wo saudi o wo saudi mo wo saudi to ba ile de madina ki si ajakale arun toro na bi lo so ma pe any ajakale arun ko le wo ilu madina so won na won affairs n so yi pe aliwaba uni adawo la todo olon oni so tori pe internet bi ba so agba be so ti ba agba tapatapata be to ba je pe en si gbo pe o wo madina o wo saudi ya to so wo madina to e po ba mu yan madina to wo nu madina wallahi ki se to hun anabi so ko to hun oni wo ilu madina laye ko so ko ni wo maka o madina ni wa nabi na malaika kan be ni madina ti won so madina ko bi ajakale arun aje pe ori nta n so igan awa aje pe to ye pa awon afesin iru nta ni so ni si pe awon ti ka kini kan lori e pe ti won sele ta awon afasa ri so pe waba u lele so ti bayi waba u ni ki se ajakale arun se na mo aja sike to no to abasa da ni o clear wa bawo to ba tori pe awon fa hadith n be lori re mo so nigba ti mo wa ni umra pe yin gba mo amadi re ke madina ninu quality re ni ke anabi ni aja kale arun oni wo be sallallahu alaihi wasallam nta ni ba ji so la gba to ba ile wo madina in ti saudi la ngbo mo gbo pe mu yan maka o mu yan riyad o mu yan toif sugbon ngbo ti madina koda mo ti pe awon ara saudi lo ni dari ti namba won so ti namba won kokan o lo nibe so lati le beere pe se e ti e ri pe owo
Madina in mi o ti ri to ti o ba wo Madina e je agba ko to unu ni in ti ba ti ma npare nle so in mayun suku to nto ama to da lo ti ni pe to ba ye ko ko wo Madina o to unu ni ama to ba ile wo Madina wa bawo ta won afa pe ni alubani so orisirisi olorun ni wa ma ya la mujunu da rabbika illahu so eni ko le ma yo mogun won olorun afun won olorun nikan so oro yi o ko loro pe e gbon ta wa fa so ni e ri ta wa yin ta wa fa dake ki je ko won le soro kalu ko mo bi ti nkan ba yo ni awon fa won go be ke ki la pe le won o ti mo ko ti won ofun e won be test kini kan ni won be test gba ni tori pe ki lo si fa ati sari port ta bayi a ma lagbara afi ko ya le oro le anabi ti so awon nkankan ni asole fun wa pe bi nkan yo se ri ni to ba ile wo Madina wa like is ki se to ki se to unu to ran mi so pe awon malaika kan be won o le je to unu owo Madina sugbe nti igbo pe o mu yan Madina so tawon to ba wa gbo ti won wa lori program won le send message won le pe ipe ko da me to so to ba di ola ta ba se radio program laarin 9:30 so inshallah en so pe awon yen ti pe awon ti confirm pe owo Madina a je wi pe to unu ni so I saw nara isan lasan o yato iya wa Aisha radiyallahu anha ngba so ngba ti oma anti re to gbodo ya wa Aisha da ganka mama bo le se good ni npa ka mo pe ewe ele n to wulo fun ni so ele ogun ele oni ki se we te gbo o ki sa nteyan ni o ka mo pe agbo ni igi ye o wulo fun nkan bayi ni ntolorun ba le ko lada aya wa sha ni ngba ta na bi dagba tara re oya tawun orisirisi doctor wa nba ni won juwe fa bayi madara ni pe oya se bayi se ka lo se se o wa nda lo sada mu so ki se pe ntan so ni si ki se pa fe nu kira ba to sada mu ni nle mo ti mu dari loni so mu ni nle mo ti mu dari loni abi mo ti jeje mo ti je si di egege mo ti je dari loni so oro anabi agba be alale ayini warra sugban kolon bale kola ko sane ni kokan wa afana olon be lon oje wa bawo ni oruko ta ri afun oje to wunu ni ko si nkan kan mi na ibinu olon na won pe ngugbe oje de kale arun ni oje kini kan ni olon lo ba to lagbara lori igbugbe kolon bale kola ko ba ni kakun be kolon ko la de kan sore ko kakun le ko komo fi wa se ko nge aburu gbogbo awon to ti wa ba nkan yi lo ninu muslimi en baba lonu kefiri o ku sofo ni o iya lori iya ni gbogbo en to ba lonu muslimi bata olohun adeun to se ni pe en to ba ba lo iku ise idiloku olohun ba ni pese eru re fun wa ba ni fun ni laada be gbogbo awon muslimi to wa wa nbe to fi dori brother ti mo mi pe mi loni iwo lo ba alaafia ojo mi lasan ni o ni an ba mu ni o olohun ba mi fi se wo san fun wa oje nkan mi ni an lo ni o olohun lo ba to le mu ko olohun ba ni mu ko fun wa wala da kan so re wala qul la ilaha illa allah lakal hamdu ya rabbana kama yanbaghi li jalali wajhika azim istalin allahumma akshif anna li adaba inna mu'minun allahumma akshif anna li adaba inna mu'minun allahumma akshif anna li adaba inna mu'minun wa sallallahu ala sayyidina muhammad wa ala alihi wa sahbihi al-ahyar wa sallama tasliman kathira subhan rabbika رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين